Bilikis ilé ló bóge. Ìsàjòjì ara. Adérónkẹ́ ilé ló bẹ́ wá. Ìsàjòjì ara. Ẹ̀wọ̀ ọmọ bó ti pọ́n. Ẹ̀wà sọ tóóró tòun kele orí rẹ̀. Gbogbo rẹ̀ gúnrégé. Ilé ló bóge. Ìsàjòjì ara. Àlàkẹ́ adé mi ni. Olójú èdè mi ń kọ́. Àwọn bẹ́ẹ̀kọ rẹ̀ òye mi. Àgùntàn sọ lòmí ni. Àgùnlẹ́yìn ju ẹwà mi ni. Ọmọ bàbá ọmọ níjọ ní sọdún o. Orí jẹ́ òsọpọ̀ rẹ̀ láyé. Ìbẹ́dẹ́dẹ́ tòní o. Àdùkẹ́ mórí ìbà fọlọ́wọ́n ọba. Ìbò Olódùmarè ọba tíbẹ̀kíbẹ̀ bí ó tó máa bẹ. Ọlọ́run ọba àjọ kí ayé tìjò kóde ké mọ́sáàsì. Torí ìta ni mo ti ń kó bẹ̀rẹ̀ fún Olódùmarè báyìí náà. Mo ní nítorí Adérónkẹ́ Bílíkìsì Àlàkẹ́ Adé. Ọmọ níjọ aláṣẹ àtolùdarí Rubis Beauty Palace àti boutique Rubis Skin Care ní sọjọ́bí lóní òkú ọdún. Òkú yèdùn mo pọ́dún ayọ̀ ló mọ̀ bá wọn ṣe. Àpọ́n mẹ́kọ̀ọ́ rẹ̀ amọ́lẹ̀wà bí ọjọ́. Amọ́lẹ́sẹ̀ bí alárí. Ó ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí sí olójú oge. Adára lẹ́wà obìnrin ni mo ń ké sí lọ́wọ́. Owó àyà Àdàmú Mustapha Dẹ́nsẹ̀ Eke Obama. Ó ti sọdún èyí náà. Orógbó ajé ogbó òbí àbíkú dànù lórí rẹ̀. Adérónkẹ́ Bílíkìs kò sí bó bá ti pẹ́ nílé ayé tó. Ó ní tàṣà àgbàmọ́lẹ̀. Ó máa fẹ́ ní àmọ̀rí ọ̀wọ̀ bí irun. Mo lọ́mọ màá ní Rónkẹ́ sọnù bí ó ṣe bí ọmọ rọ̀ gbogbo tí ń dùn ọ́ nínú Ọlọ́run oníjọba ọ́ nínú jẹ́. Àpọ́nbẹ́kọ̀ rẹ̀ adára lẹ́wà obìnrin. Ọmọbìnrin tó pọ́n tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ́lẹ́ àwẹ̀. Wà á dàgbà wàdògbò. Ó wá ní fọdún èyí sáàsẹ̀ mọ́. Ọmọ Táíwò ọmọ níjọ. Ọmọ Mẹ̀múnà Tóyìn. Kò sí bá àwọn òbí rẹ̀ ṣe máa pẹ́ láyé tó. Adérónkẹ́ Bílíkìsì Àlàkẹ́ Adé wọn ní mọ̀sàrẹ́ rẹ̀. Àwọn àbúrò rẹ̀ tún ní mọ̀ kí ọ dáadáa. Látòrí Mariam Àjọkẹ́, Àfíìsì Gbẹ́ngà, Ìsíkẹ̀lì Àánú Olúwapọ̀. Títí láyọ̀ ní mọ̀ kí ọ dáadáa kó ti sọdún èyí náà kórì ìjọ ògbó nílé ayé. Kó dàgbà kó tọ́ nílé ayé o. Ó wá dídí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó dílé Táíwò ọmọ níjọ. Mo gbọ́ dìgbàjọ́ lóró ọmọ afagogo mẹ́mú. Ọmọ wá ọmẹkùn. Ọmẹkùn láàfin ọba. Ọmọ ọdún lóró. Ọmọ wá. Ọmọ dúró ra. Adérónkẹ́ mọ̀ gbọ́ kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo gbọ́ tún wá dì lọ́rọ̀ gbọ́ ọmọ ògbóyè kọ́lá. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ mọ̀ tó bí bàbá rẹ̀ lọ́mọ. Alára ni bàbá yóò mọ ohun sọ. Ìlà tó ti pẹ́ lórí oyè tó dájà gbólú ajé pẹ́ lórí ọba ó dá sí wọn. Aya Àdàmú Mustapha mọ̀ gbóhùn ẹnu mi. Ọ̀ràngún ni yóò mọ ògbóyè kọ́lá. Ìlú ẹ̀rù ò gbọ́dọ̀ wọ bẹ́ẹ̀. Ìwọ̀fọ̀ gbọ́dọ̀ sùn. Ìwọ̀fọ̀ sùn láàárọ̀. Tí ó bá dalẹ̀. Ajagun ńlá. Ọlọ́run ó máa gbẹ̀rún. Àmọ́ ká gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ àgùntàn. Nílé àwọn màmá tó bí bàbá rẹ̀ lọ́mọ. Ìran wọn ní sẹ́ẹ̀bọ̀. Ọ̀ràngún ni wọ́n. Ó máa sọ olómi ìlòlò. Ewúrẹ́ lánìjẹlẹsẹ̀ gbàgede àgùntàn. Lánìjẹlẹsẹ̀ yàrá. Àkùkọ gàgàrà. Ó ti jí kan lálẹ́dẹ̀ lájọ́sí. Adérónkẹ́ Bílíkìsì o. Tẹ̀wé mọ̀yàn kan. Ní mọ̀yàn kan ìhòòhò ni mo lè yàn kàrà. Nínú ilé ọmọ ògbóyè kọlọ́ ọmọ akógun wa kọjọ lálàdé wa wọn kówó ra àdé mọ́. Adérónkẹ́ Bílíkìsì Àlàkẹ́ Adé ọmọ níjọ wádìí lè mọ̀mọ́ rẹ̀. Ó dàdọ̀ fi òmù àrán nílùú Ìlọrin. Ìlọrin àfọ̀já ẹnu dùjọ tútóbi tó yẹn wọn lẹ́kùn rárá èsì lè gúngún lé wọn àkọ́kọ́ lóró bẹ̀. Ó bẹ̀rù àrán Adédùn nísàn. Ọmọ ládẹjọ́ bí. Ọmọ lẹ́kùn lẹ́pẹ́lẹ́ èrò àrán ọmọ jà ewì ìtì. Adérónkẹ́ Bílíkìsì Àlàkẹ́ Adé mọ̀ gbóhùn ẹnu mi. Àrán sọgbọ́n ọdún ní párá. Ládẹjọ́ bí èrò àrán aṣọ àrán òòyà. Àrán sọgbọ́n oṣù ní kòkó. Ládẹjọ́ bí èrò àrán aṣọ àrán òòyà. Adérónkẹ́ o. Aṣọ kìlẹ̀ fẹ́ fàrànwé nílé mọ̀ tó bí ọlọ́mọ. Ládẹjọ́ bí. Ọmọ abẹ́rẹ́ tí ń tàṣọ ọ̀sẹ̀ nílé mọ̀mọ́ rẹ ni. Ọmọ kọ́tọ́. Ọmọ kòtó. Ọmọ gbàrà sójú di ọ̀nà kótó pórì. Adérónkẹ́ o. Ọmọ kẹ́wù gbẹ̀rù nìyẹn ó máa ṣàdúrà
àgbọ̀rẹ́. ọmọ jífi kálámù dáwọn lẹ́kọ̀ọ́ àríṣe kọ́ńdúkọ́ńdú sà ọlọ́tún amọ̀yọ̀ lọ́sí gàǹbàrí níyìn. ọmọ wẹ́ríwẹ́rí ọmọ wẹ̀rùn ìlú tó jìnnà síná tó sún màlúù jọ́nà Ìlọrin ni. ó ti wá sọdún èyí náà wá ṣètẹ̀mí ìsìtòwó tọmọta tètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Adẹ́rọ̀nkẹ́ Bìlíkìsì Àlàkí adé ọmọ níjọ. ó ti sọdún èyí náà kúlùkùn èkúlẹ̀wé wà á dàgbà wà darúgbó. àkàlàmọ̀gbọ́ ìsàláì mọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé. kò sí bá ọgbà ti pẹ́ ní ilé ayé tó ojú òní ti hàn. aṣọ yìí ò ní fàáyà aládùúkẹ́ mo kún jẹ́. àpèsè bí ẹni láàyè. Adẹ́rọ̀nkẹ́ o Bìlíkìsì Àlàkí adé